Ìwé mímọ́ wí pé tọ́ ọmọ rẹ ní ọ̀nà tí yóò rìn, ó ní tó bá dàgbà tán kì yóò kúrò nínú rẹ̀. Àwọn baba ńlá tiwa nílẹ̀ Yorùbá ni wọ́n pa òwe, wọ́n ní ọmọ tá ò kọ́ yóò gbélé tá a kọ́ tà. Ọ̀rọ̀ yẹn dàbí òwe, ó dàbí àsàmọ̀, ó dàbí ìkìlọ̀, ṣùgbọ́n mo rí ọ̀rọ̀ bí ègún nínú rẹ̀. Ọ̀rọ̀ tó dàbí èpè ló bá òwe yìí wá, wípé tí o bá ti kọ́ ọmọ rẹ, gbogbo tó fi lé ayé rẹ kó jọ lọmọ rẹ ó tà, yálà lójú ẹ̀mí rẹ tàbí lẹ́yìn rẹ. Nítorí ìwọ tó bá ti kọ́ ọmọ rẹ, ìfọ̀kànbalẹ̀ gan ò lè sí fún ìwọ fúnra lára rẹ. Ọ̀rọ̀ yìí ló jẹ́ kí n rántí àwọn ọ̀rọ̀ táwọn àgbàlagbà máa ń sọ, ká páporí ajá, ká porí kòkò tá a fi sè é. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló ń tẹnu àbùkù lu àwọn ọ̀dọ́ ayé òde òní wípé ìwà wọn, ìhùwàsí wọn ni, ìṣesí wọn ni, ọ̀nà tí wọ́n ń gbà rówó ni, àti bí wọ́n ṣe ń gbé ìgbésí ayé wọn kù díẹ̀ káàtó. Èmi sì mọ̀ péréte nínú àwọn ọmọ tó ní ẹ̀kọ́ ilé ló ń hùwà tí ò dá ní ìgboro. Díẹ̀ nínú àwọn ọmọ tó lẹ́kọ̀ọ́ ilé dáadáa ní hùwà tí ò dá ní ìgboro. Ihun tó lè fà á kọ́mọ tó lẹ́kọ̀ọ́ ilé mọ hùwà tí ò dá ni tó bá ń bá ọ̀rẹ́ tí ò dá rìn. Ṣùgbọ́n tàbí tó bá jẹ́ pé agbègbè tó wà jẹ́ agbègbè tí ò dáa. Ṣùgbọ́n ọmọ tó bá ní ẹ̀kọ́ ilé tí òun òbí rẹ̀ farabalẹ̀ kọ́ ní ẹ̀kọ́ ilé kò ní hùwà tí ò dá ní ìgboro. Bóyá ìwọ tí ẹ mọ̀ pé àìkọ́ ọmọ rẹ àbùkù orúkọ rẹ lọ́jọ́ ọ̀la. Bóyá ìwọ tí ẹ mọ̀ wípé tó bá kọ́ ọmọ rẹ àbùkù ọjọ́ ọ̀la títí ẹni, ó tí ẹ dáàbò bo orúkọ ara rẹ. Nítorí ọmọ tá a kọ́ ní ń gbélé tá a kọ́ tà. Kọ́ ọmọ rẹ ní ọ̀nà tí yóò rìn kó bá lè fún ọ ní ìsinmi. Ọmọ tó ò bá kọ́, kò sí àṣàyàn, kò sí dandan ni tó o bá ti kọ́ ọmọ rẹ kò lè fún ọ ní ìsinmi. Àti pé tó o bá ti kọ́ ọmọ rẹ ní òní, gbogbo ilé tó o bá kọ́ lónìí, ọmọ rẹ ni ó gbé tà lọ́jọ́ ọ̀la. Kò sí pé wọ́n ń bọ ọjà, kò sí ọ̀rọ̀ ìpè nínú ẹ̀, kò sí bó ṣe wà láti ayé ti dáyé ni. Bí tó o bá ti kọ́ ọmọ rẹ yóò gbélé tó o kọ́ tà. Ọ̀pọ̀lọpọ̀ ọmọ tá a kọ́ lónìí, gbogbo wọn ló yàn tó ń yanjú. Ìwọ kọ́ ọmọ rẹ, ó ṣeéṣe kó padà yọ ọ́ lẹ́sẹ̀ lẹ̀ lọ́jọ́ ọ̀la. Ó ṣeéṣe kó borúkọ rẹ jẹ́ lọ́jọ́ ọ̀la. Ó ṣeéṣe kó ṣe nǹkan tó fi sọ pé òun kọ́ ló bí mọ́ lọ́jọ́ ọ̀la. Ó ṣeéṣe kó jẹ́ pé omijé àti ẹkún àti ìpayín kékeré ni ó jẹ́ ní ọjọ́ alẹ́ rẹ tó bá kọ̀ tó kọ́ ọmọ rẹ. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló nípa àwọn ọ̀dọ́ sin rìn tí ò dá. Ẹ jẹ́ ká bi wọ́n léèrè, kí lòbí yín fi kọ́ yín? Ọ̀nà wo lòbí yín gbà tó fi kọ́ yín? Ṣé ẹsẹ̀ Bíbélì lòbí yín fi kọ́ yín ni? Àbí òwe, àbí ìlànà Yorùbá